Jẹ́ kí ọkọ̀ pé kí n tó dọ́dọ̀ rẹ̀. Hello. Mr. Oyewole Sodiq. Ọmọ yín ló ń sọjọ́ ìbílẹ̀ ni. Ẹjọ́ bá mi gbọ́fọ̀ fún ẹ jẹ́ kí n fi. Sheikh Amada Tijani. Bébì mi Ayomikun. Happy birthday to you. Long life and prosperity. O pé ọmọ ọdún méjìlé ni. Wobi, mami ẹ àti dádì ẹ, àwọn ẹni kìkì kí ẹ wọ́n ní wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Wobi, ọ̀dọ́ iná mọ̀wọ́, mo ti ń bọ̀. Bébì, gbẹ́mọ̀ fún dádì ẹ. Wobi, ẹ̀mọ̀kan tẹ́ bá ṣe fún mi ni pé ẹ bá mi gba àwọn mínírà. Ẹ bá mi gba mínírà lẹ̀. Kẹ̀ẹ́dáná, kẹ̀ ṣe gbogbo ẹ̀. Ẹ dá gbogbo ẹ̀ lẹ̀. Nǹkan mọ̀ ń gbé bọ̀. Mo ẹ̀ṣẹ̀ lọ gbowó pẹ́sàn mi ni mo ti ń bọ̀. Ẹ má mọ̀ yí ẹ̀. Àmọ́ wà ló bá gbìmí lọ́wọ́ lọ́ba. Ẹ má mọ̀ mo ti ń bọ̀. Happy birthday. Ẹ wo ọmọ yín. Ẹ wo yóò dàgbà yóò dógbò. Mo bọ̀. Kí tètè má lọ. Kí ló dé? Kí mo ṣe? Ẹ wo bi. A ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tẹ sọ. Ẹ fẹ́ lọ kọ́mọ lọ́jọ́ bí Tijani kò sí wá. Ẹ kò fún wa ní báàgì àti. Kí fún ní báàgì? Báàgì tó. Ẹ gbà mí. Ẹ fẹ́ kó àbẹ̀fẹ́ lówó. Mo fẹ́ sàn. Baba sọ̀rọ̀ fún wáyé. Tí mo kankan. Ẹ fẹ́ gbowó lọ́wọ́ tèmi. Hello, Mr. Oyewole Sodiq. Mo ti ń bọ̀, mo ti ń wà sọ́dọ̀ yín. Kódà, mo mẹ́ra méjì bọ̀.